Deuteronomy orí kẹrìndínlógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìlélógún. Ìwọ máa kíyèsí oṣù Ábíbù, kí o sì máa pa àjọ ìrékọjá mọ́ sí Olúwa Ọlọ́run rẹ. Nítorí pé ní oṣù Ábíbù ni Olúwa Ọlọ́run rẹ mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wálé òru. Nítorí náà kí ìwọ kí o máa pa ẹran ìrékọjá sí Olúwa Ọlọ́run rẹ nínú agbo ẹran àti nínú ọ̀wọ́ ẹran ní ibi tí Olúwa yóò yàn láti fi orúkọ rẹ̀ sí. Ìwọ kò gbọdọ̀ jẹ àkàrà wíwú pẹ̀lú rẹ̀. Ijọ́ méje ni ìwọ ò fi jẹ àkàrà láìwú pẹ̀lú rẹ̀, àní oúnjẹ ìpọ́njú. Nítorí pé ìwọ ti ilẹ̀ Íjíbítì jáde wá ní kánjúkánjú, kí ìwọ kí ó lè máa rántí ọjọ́ tí ìwọ ti ilẹ̀ Íjíbítì jáde wá dé ọjọ́ ayé rẹ gbogbo. Kí a má sì ṣe rí àkàrà wíwú lọ́dọ̀ rẹ ní agbègbè rẹ gbogbo ní ijọ́ méje. Bẹ́ẹ̀ ni kí ohun kan nínú ẹran tí ìwọ ò fi rúbọ lé ọjọ́ kìíní ní àṣálẹ́ kí ó má ṣe kù di òwúrọ̀. Kí ìwọ kí ó má ṣe pa ẹran ìrékọjá náà nínú ibodè rẹ kan tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, ṣùgbọ́n bí kò ṣe ní ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn láti fi orúkọ rẹ̀ sí. Níbẹ̀ ni kí ìwọ kí ó pa ẹran ìrékọjá náà ní àṣálẹ́ nígbà ìwọ̀ oòrùn ní àkókò tí ìwọ ti ilẹ̀ Íjíbítì jáde wá. Kí ìwọ kí ó sì sùn, kí ìwọ kí ó sì jẹ ní ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn. Kí ìwọ kí ó sì padà ní òwúrọ̀ kí o sì lọ sínú àgọ́ rẹ. Ijọ́ mẹ́fà ni ìwọ ò fi jẹ àkàrà láìwú, àti ní ijọ́ keje kí àjọ kan kí ó wà fún Olúwa Ọlọ́run rẹ. Nínú rẹ̀ ìwọ kò gbọdọ̀ ṣe iṣẹ́ kan. Ọ̀sẹ̀ méje ni kí ìwọ kí ó kà fún ara rẹ. Bẹ̀rẹ̀ sí àti ka ọ̀sẹ̀ méje náà láti ìgbà tí ìwọ bá tẹ dòjé bọ ọkà. Kí ìwọ kí ó sì pa àjọ ọ̀sẹ̀ mọ́ sí Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú ọrẹ ìfẹ́ àtinúwá ọwọ́ rẹ tí ìwọ ò fi fún un gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run rẹ ti bù sí fún ọ. Kí ìwọ kí ó sì máa yọ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ, ìwọ àti ọmọ rẹ ọkùnrin àti ọmọ rẹ obìnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti ọmọ Léfì tí ń bẹ nínú ibodè rẹ, àti àlejò àti aláìní bàbá àti opó tí ń bẹ láàrin rẹ ní ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò gbé yàn láti fi orúkọ rẹ̀ sí. Kí ìwọ kí ó sì máa rántí pé ẹrú ni ìwọ ti jẹ́ ní Íjíbítì. Kí ìwọ kí ó sì máa kíyèsí àti ṣe ìlànà wọ̀nyí. Kí ìwọ kí ó sì máa pa àjọ àgọ́ mọ́ ní ọjọ́ méje. Lẹ́yìn ìgbà tí ìwọ bá ṣe ìpalẹ̀mọ́ ilẹ̀ ìpakà rẹ àti ibi ìfúntí rẹ. Kí ìwọ kí ó sì máa yọ̀ nínú àjọ rẹ, ìwọ àti ọmọ rẹ ọkùnrin àti ọmọ rẹ obìnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti ọmọ Léfì àti àlejò, àti aláìní bàbá àti opó tí ń bẹ nínú ibodè rẹ. Ijọ́ méje ni kí ìwọ kí ó fi ṣe àjọ sí Olúwa Ọlọ́run rẹ ní ibi tí Olúwa yóò yàn. Nítorí tí Olúwa Ọlọ́run rẹ yóò sì bù sí fún ọ ní gbogbo àsùnkùn rẹ àti nínú gbogbo iṣẹ́ ọwọ́ rẹ. Nítorí náà kí ìwọ kí ó máa yọ̀ nítòótọ́. Lẹ́ẹ̀mẹ́ta lé ọdún ni kí gbogbo àwọn ọkùnrin rẹ kí ó farahàn níwájú Olúwa Ọlọ́run rẹ ní ibi tí òun ò gbé yàn, ní àjọ àkàrà aláìwú àti ní àjọ ọ̀sẹ̀ àti ní àgọ́ àjọ. Kí wọn kí ó má sì ṣe ṣánwọ́ wá iwájú Olúwa. Kí olúkúlùkù tí ó mú ọrẹ wá bí agbára rẹ̀ ti tó, gẹ́gẹ́ bí ìbùkún Olúwa Ọlọ́run rẹ tí ó fi fún ọ. Àwọn onídàájọ́ àti àwọn ìjòyè ni kí ìwọ kí ó fi jẹ nínú ibodè rẹ gbogbo tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ gẹ́gẹ́ bí ẹ̀yà rẹ, kí wọn kí ó sì máa ṣe ìdájọ́ àwọn ènìyàn náà ní òdodo. Ìwọ kò gbọdọ̀ lọ ìdájọ́, ìwọ kò gbọdọ̀ ṣe ojúsàájú ènìyàn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ gba ẹ̀bùn, nítorí pé ẹ̀bùn ní fọ́ ọlọ́gbọ́n lé ojú, òun á sì yí ọ̀rọ̀ olódodo po. Èyí tí í ṣe òdodo pátápátá ni kí ìwọ kí ó máa tọ̀ lẹ́yìn, kí ìwọ kí ó lè yè, kí ìwọ kí ó sì ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ìwọ kò gbọdọ̀ rí igi òrìṣà kan súnmọ́ pẹpẹ Olúwa Ọlọ́run rẹ tí ìwọ ò mọ fún ara rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ gbé ọ̀wọ́n kan kalẹ̀ fún ara rẹ tí Olúwa Ọlọ́run rẹ kórìíra.